kí lè tó wá mí bí ẹni tó bọ́ lọ́wọ́ bandit báyìí kí ló ṣe. ṣé mo jọ ìyàwó wọn lójú yín ni mi ò kí ṣe ìyàwó wọn náà ìmúra tẹ́ rí mi yìí tí mo kó gbogbo ẹ̀ síta ẹ ti rí pé ọmọ onírìn ni mi ni ẹ fọ́ ni. ibo lórí ibo ni lórí mo ti lọ mú wá. inú orin ló ti mú wá. ẹ nà. abájọ mi sójà ń bá ní ó ṣe mí jàmbá náà. surroundings lè a máa gbin flower ẹ o mo kàn ní kí n sọ yẹn náà advance a máa gbin flower. ṣé flower máa da. ó máa dà ó máa dà. bẹ́ẹ̀ kẹ́ kúkú bẹ́ẹ̀ sí mi. bíbí lánàá gbọ́mọ̀ pé mo like pool. àpáàdé àbínú ayérayé inú ẹ̀ wo ló ń dá mbẹ̀. ẹ sì sí ọ̀pẹ wọ̀ ọ́ra ẹ̀sìn. mo wá òkè. wèrè pásítọ̀ wèrè kí ni wọ́n gbọ́ lẹ́nu ẹ̀sìn ó lóun fẹ́ máa lọ jẹ. àbí fámìlì yìí kọ̀ọ̀kan lé. mò ń kọ lọ́wọ́ ó ti dé linted. ó ti fẹ́ dé linted. ó ti dé linted. ẹ ní kọ parí. kí ló dé ṣáà ní bricklayer àti mo gbé fún. ẹ káàsán sà. báwo ni jàre. ṣé gbè. kí wàá ní gbogbo rárá. Daddy ọkọ mi nìyẹn. Married man. ṣé screen fóònù tó bẹ́ẹ̀ fọ́ọ̀nù tó lè wo lórí fóònù tiẹ̀ àbí báwo ni fóònù di community kìíní tá a máa jọ máa wò nǹkan papọ̀ ní kájọ wò papọ̀ lánàá ni. ṣọ́ níná. 33 lánàá. jẹ́gbẹ̀. kódà gan láàrin èmi àti ẹ̀ máa pa freestyle. 4 units 1000.